Academy of Islamic Propagation. Akadib. Àwọn olùgbàgbọ́ òdodo lọ́kùnrin àti ní obìnrin ní ọjọ́ tí ẹ ó máa rí wọn tí wọ́n máa rìn nínú ìmọ́lẹ̀. Ẹ máa wo nínú àwọn stages yìí ẹ wá rí àwọn kan wọ́n á máa rìn nínú ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ yóò wà níwájú wọn. Allahu Akbar. Ìmọ́lẹ̀ yẹn máa wà níwájú wọn. Yóò tún wà lẹ́yìn wọn. Ó máa wà lẹ́yìn wọn. Ìdùnnú ni fún yín ní ọjọ́ náà. Ẹ bá ń gbé títóbi fọlọ́. Because ṣé mo àwọn white garment church tí mo máa ń rí tí ò bá jẹ́ kérúbù á jẹ́ sẹ̀lẹ̀ ẹ̀yin tún ni bóyá nọ́mbà 3 tí màá tún rí mi ìrírú eléyìí o ẹ bá mi rọra tó sí ibẹ̀ yẹn náà ẹ má ti gbé lọ iṣẹ́ lè kàn. Church of the Lord. Ok màmá wa kí lorúkọ yín. Orúkọ mi ni Castwick Ambassador Ramat Ẹniayéwo Pọ́nlá from Comforter Lordship of Eternity Ministry. Ìyẹn ni pé olùtùnú ọkọ̀ ìgbàlà ìkẹyìn. Ìyá ẹ ṣeun orúkọ yín ẹ ti dárúkọ yín náà báyìí. Ẹni Castwick Ambassador that is a title that you have Reverend Mrs. Okay, Reverend Mrs. So you are a Reverend Mrs. now. No, Ambassador. Castwick Ambassador. Okay. That is Castwick Ambassador. Okay. Later, ma sọ what the Castwick means. Okay. It's a promise. Ẹ sọ fún mi o. It's a promise. Ọ̀rọ̀ máa débẹ̀. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Orúkọ mi ni Castwick Ambassador Ramat. Ramat. Ẹniayéwu. Okay. Okunola. Okay. Ọmọ kárí àkókò náà ni. Yes, kárí àkókò. Very good. Very good. Àti wípé we believe that Abraham is the orator of faith. Ẹ̀sìn ní nǹkan láti ọ̀dọ̀ bàbá wa Abraham wá. Bẹ́ẹ̀ni. Kádẹ̀ tó lọ sí either àlùjọ́nà or paradise whichever ètèyàn believe a gbọ́dọ̀ di ìkan ṣoṣo. Okay ma. Belief àwa nìyẹn. Okay. A kò sí ẹlẹ́sìn mẹ̀sìn tàbí ẹlẹ́yàmẹ̀yà ọ̀kan ṣoṣo lọ́lọ́run. Ìyá ó mi pé Ọlọ́run pé mẹ́ta lọ́dọ̀ tẹ̀yìn. God is one. Ọ̀kan ṣoṣo lọ́lọ́run. Àwọn Christian ní mẹ́ta ni Ọlọ́run. Tell my mind. Shamo, the question of God is one or three doesn't even arise. Okay. In the sense, it depends on how God reveals himself. Okay. To whichever prophet. Agreed. So. Shamo pé Ọlọ́run lè ó depend lórí bọ́lọ́run bá ṣe jẹ́wọ́ ara ẹ̀ fún òjíṣẹ́ kọ̀ọ̀kan. Òun ló determine the perspective. Táwọn fi wò. So ó lè jẹ́wọ́ méjì ń bò mí. Ó lè jẹ́wọ́ mẹ́ta. Ẹ má jà lọ sí ìyẹn. Mo sọ pé that is not the question on the ground. Okay. So tá bá ní ká lọ sí ìyẹn á gbà wá lásìkò. Mi ìfẹ́ ká gbà wá lásìkò. So ẹ jẹ́ ká lọ sí. Question. Question Kí ni ìbéèrè yìí ma? Ìbéèrè mi ẹ má bínú o. Bínú. But it's like general question ni mo fẹ́ béèrè. Kò ń ṣe dó àwọn kan náà nínú teachings yín. Okay. Àwọn kan náà. Ó fara jọ. But question yẹn ni wípé the issue of Ahmad. Okay. Ìyẹn gan ni mo fẹ́ béèrè. Torí Kùránì sọ ń pa ẹ̀, Bíbélì sọ ń pa ẹ̀. Okay. Kí ni view yín nípa Ahmad? That is the promised comforter. The promised comforter. Thank you. Olùtùnú mi. Yes. Tá a rí nínú John chapter 14, a dẹ̀ rí ní John chapter 16. Yes. Tí Jésù sọ nípa ẹ̀ pé èmi yóò rán olùtùnú mi wá, and when he the spirit of truth comes, he will guide you to every truth. He will not speak of himself. Whatever he hears. Whatever he hears. Ẹ ṣeun. Màmá wa, òdodo ní kí n sọ fún yín àbí kí n parọ́? A ò mọ òtítọ́ yóò sọ wá di òmìnira. Ẹ ṣeun. It's the spirit of truth. So a gbọ́dọ̀ sọ òdodo. Ẹ ṣeun. Ṣé rí Ànábì Isa alayhi salatu wa salam ìyẹn Jesus Christ a máa ń sọ wípé ó ní the natural successor. Òun ló kọ́kọ́ wá predecessor ni. Predecessor. Yes. Fún Ànábì wa Muhammad. Sallallahu alaihi wasallam. Ṣé wá rí Ànábì Muhammad yẹn
ìyẹn wá jẹ́ successor ìgbà tí Jésù jẹ́ predecessor ànábì ní successor. Excuse me, sir. Okay, ma. Ẹ jọ ṣe lè authenticate from the Holy Quran. Of course, Okay, yes. please. Quran chapter 61, verse 6. Surah of the rank. Then, Quran chapter 61, verse 6. And remember, And remember when Isa, when Jesus Christ, son of Mary, Ọmọ Mary, said, ó wí pé, O children of Israel, ẹ̀yin ọmọ ilẹ̀ Ísírẹ́lì, I am the messenger of Allah unto you, yá bani Israel ìní Rasulillahi ilaykum, confirming the Torah confirming the Torah which came before me, which came before me, tó dé And- ṣáájú mi, and giving glad tidings wá and giving ìró ìdùnnú of a messenger of a prophet to come after me, tí ó dé lẹ́yìn mi, whose name shall be Ahmad, Ahmad. tí orúkọ rẹ̀ ó máa jẹ́ Ahamadu. But when the Ahmad, Ẹ̀hẹ́n, that is Muhammad, that is Muhammad, the Came to- praised one, came to them with came clear to them proofs, with clear and apparent signs. they said, Wọ́n wí pé this is plain magic. this is plain magic. Wọn àgbàgbọ́. Ṣé ẹ rí àwọn ànábì Ọlọ́run gẹ́gẹ́ bí design Ọlọ́run? Ànábì kan tí ń bá ń bọ̀ ńgbà míì, Ọlọ́run lè design kó jẹ́ pé òun ló máa wá announce pé tí ń bá lọ o, òjíṣẹ́ kan ń bọ̀. Tánàbí mi bá dé, a máa báwọn ènìyàn sọ̀rọ̀, á jẹ́ ká mọ̀ pé ẹnìkan ti wá o. Tẹ́ ẹ bá believe nínú ẹni yẹn o. Excuse me, please. Okay. Mo mọ̀ nípa that chapter of the Quran. Definitely. Òun ni mo ṣe ń béèrè wípé gẹ́gẹ́ bó ṣe wà ní Surah of wípé I'm bringing a good tidings Yeah. of another messenger that Yeah. will come after me, Yes. known as Ahmad. Yeah. Ìyẹn lèmi fẹ́ kẹ́ ẹ authenticate fún mi nínú Quran. Ó náà là ń Ṣé mo ṣàlàyé. pé in the Quran gẹ́gẹ́ bí ohun kan tẹ́ sọ wípé say ni kì í ṣe pé Muhammad sọ pé Àtọ̀ kò tó bẹ́ẹ̀ Ọlọ́run kọ́ bá ló ní sọ kó Ọlọ́run pé ni. ni. Say. So that place in the Bible. Yeah. Tom sọ pé say you are that promised comforter. Yes. Yàtọ̀ tó claim pé yes I am that promised comforter. Ìyẹn gangan ni. Ẹ Because ṣé. we have in some Translations. translations. Yeah. They will say that Ahmad is the promised Comforter. comforter. Yes. Ẹ jẹ́ wá ṣàlàyé ẹ̀ fún yín mà. Ṣé ẹ rí nǹkan pè ní prophesy? Èyàn ò kí ń prophesy ààrẹ. Yes, Tẹ́ ẹ bá yes. ń bọ̀, èmi lè prophesy kí màmá wa kan bọ̀ kíní kan ambassador o. Èmi lè prophesy nípa yín. Ẹ̀yin ò kí ẹ̀ lè prophesy nípa yín. Tẹ́ ẹ bá máa forecast, tẹ́ ẹ bá máa prophesy, ẹ prophesy tó ń bọ̀ lẹ́yìn yín ni. Now, Jesus Christ prophesied the coming of Prophet Muhammad. Sallallahu alaihi wasallam. There is no doubt about that. This is evidence in Quran chapter 61 verse 6. Gẹ́gẹ́ bọ́lá ti ṣàlàyé fún wa pé ìrẹ́ ànábì o máa gbọ́ o pé Jésù ó sọ o ó múrò kan wá o ẹni tí ń bọ̀ lẹ́yìn mi o. Ismu o Ahmad. Ahmad ni another word for Muhammad. Ahmad is that Muhammad. Now ẹ wá máa wo mo ń bọ̀ this is very technical. Nínú John chapter 14 and 16 nígbà tí Jésù ó wà máa lọ ṣùgbọ́n ẹ máa wo Jésù wá ní but nísinsìnyí it is expedient. èmi ń lọ sọ́dọ̀ ẹni tí ó rán mi, I am going to the person that sent me. kò That sí is my ẹni nínú creator. yín None of you tí ó bi mí léèrè pé ever asked me, níbo ni ìwọ ń lọ, where are you going? ṣùgbọ́n But nítorí mo sọ nǹkan wọ̀nyí fún because yín, I told you these things, ìbìnújẹ́ kún ọkàn That's yín, a farewell speech. ìbànújẹ́ kún ọkàn yín. ṣùgbọ́n But òtítọ́ lèmi ń sọ fún yín, I am telling you the truth. àǹfààní ni yóò jẹ́ fún yín Ó wá ní it is expedient that I go. bí èmi bá lọ, Ẹ̀hẹ́n. nítorí bí èmi kò bá lọ, Ẹ máa wo tí n bá lọ. olùtùnú kì yóò tọ̀ yín wá. Very good. Olùtùnú ní èdè Hebrew wọ́n ń pè ní parekleto. Parekleto. Excuse me, ẹ jẹ́ àkàbẹ̀ yẹn dáadáa. Ó náà wọ́n ń kà lọ, wọ́n ń kà lọ. Ó ní torí tèmi kò bá àǹfààní yóò jẹ́ fún yín tí mo bá lọ. Yeah. Tó tèmi kò bá lọ olùsùn kò ní tàn yín wá. Yeah. Ṣùgbọ́n nígbà tí mo bá lọ. Bí mo yóò bá mọ̀ lọ. sí yín. Nígbà tí ó bá dé, Yeah. yóò fi òye yé aráyé. Yes. Nípa ti ẹ̀ṣẹ̀, ti òdodo àti ìdájọ́. Ó ní nípa ti ẹ̀ṣẹ̀ nítorí pé ẹ kò gbà mí gbọ́. Nípa ti òdodo àti ṣèdájọ́ àti ṣe nípa ti òdodo èmi lọ sọ́dọ̀ bàbá. Nípa ti ìdájọ́ àti ṣèdájọ́ aládé ayé yìí. Ó tún sọ sẹ́yìn. Ó ní mo ní ohun púpọ̀ láti sọ fún yín. But you Ṣùgbọ́n ẹ̀yin cannot kò bear lè them gbà now. wọ́n nígbà tó lùtùnú náà bá dé
yóò fi òye ohun gbogbo yé very ara good. yé. ẹ wá mọ olùtùnú yẹn. ẹ tún múra olùtùnú tí yín. wọ́n ń bọ̀ yẹn and that was prophet Muhammad. excuse me. ìwà fún yín ní ẹ̀rí. ẹ tí authenticate ẹ o. ìyá mo ṣe ń mẹ́yẹ́ bọ̀ lápò ni ẹ jẹ́ ń sọ̀rọ̀ ni the bone of contention mo ṣe ń mẹ́yẹ́ bọ̀ lápò ni promised Ahmad. fine o náà mo fẹ́ mú wá Maybe from ṣẹ́rí àwa mùsùlùmí a kú oríire alhamdulilayi. ìyá wa ẹ̀rí kan pọ̀ sí lójoojúmọ́ ni Yes. ẹ̀rí ti pọ̀ jù ẹ̀rí náà máa jẹ́ wàǹṣú. lágbára ọlọ́run ẹ máa wo àwọn ìbéèrè kan wà tí màmá bí yín lè rí o good. ó ṣeé ṣe kẹ́ ẹ mọ́ lè fẹ́ dáhùn ẹ o ó ṣeé ṣe kẹ́ ẹ dọ́gbọ́n sí o ìbéèrè àkọ́kọ́ àwọn Christian wọ́n ní excuse me kẹ́ tó máa lọ síbẹ̀ yẹn ṣé mo pé ní St. John Gospel chapter 14 from verse 15 pẹ̀lú ti bẹ̀rẹ̀ pé bí ẹ̀yin bá fẹ́ràn mi bẹ́ẹ̀ ni ẹ ó pa òfin mi mọ́ ok èmi ó béèrè lọ́wọ́ bàbá mi òun yóò sì fún yín ní olùtùnú ìmíràn tí yóò máa bá yín gbé títí láé àní ẹ̀mí òtítọ́ ni the spirit of truth whom the world cannot reach ẹni tí aráyé kò lè gbà Allah nítorí akbar pé wọn kò rí Sallallahu alayhi wa sallam. ṣùgbọ́n ẹ̀yin mọ̀ ó ń bá yín gbé yóò sì wà sallallahu nínú alayhi wa sallam so ẹ bá wa authenticate ẹ bó ṣe jẹ́ prophet Muhammad sallallahu alayhi wa sallam. now ìṣẹ́jú mélòó lẹ fún mi kí n fi authenticate ẹ. ó dọ̀la kílẹ̀ tó mọ́. ẹ fún mi mi ìfẹ́ waste time yín ìṣẹ́jú mélòó lẹ fún mi àló dọ̀la kílẹ̀ tó mọ́ sẹ̀. ẹ ṣeun kí n máa sọ̀rọ̀ lọ Ah. now màmá wa ẹ máa wo àwọn àṣírí kan wà tí mo fẹ́ fi hàn yín Yes. mo sì bẹ̀ Ọlọ́run kọ́ lọ́n jẹ́ kó yé yín now níbí Jésù sọ̀rọ̀ kan ó ní olùtùnú mìíràn olùtùnú mìíràn another comforter. òun yóò máa yìn mí lógo. mo ń bá ọ Abdulhakeem ṣe sùúrù o ok. bíbélì kan pè ní comforter kan pè ní counselor mi pè ní paraclete àwọn mi pè ní helper paracleto advocate. helper advocate counselor comforter helper, lédè and so kìnnà pè ní paracleto now another comforter Comforter. tí wọ́n bá sọ pé another a jẹ́ pé ìkan gbọ́dọ̀ wà. Yes, the person is a replica of Christ. Very Christ is good. the comforter. I said Now, it. very Another good. one, the replica of Christ. So another yẹn ó gbọ́dọ̀ jẹ́ replica tẹ́ ẹ sọ yẹn ẹni yẹn náà gbọ́dọ̀ jẹ́ ọkùnrin Physical. ẹni yẹn náà gbọ́dọ̀ jẹ́ Yes, prophet physical, Ọlọ́run physical, ẹni yẹn náà thank gbọ́dọ̀ you. máa jẹun Thank ẹni yẹn náà you. gbọ́dọ̀ lè Do yàgbẹ́ everything. ẹni yẹn náà gbọ́dọ̀ so ó Yes. gbọ́dọ̀ jẹ́ nǹkan. Yes, yes. Now tá a bá wá wò Christian believe pé Holy Spirit ni. Excuse mo ń bọ̀ mo èmi Any jẹ́ ń Christian sọ̀rọ̀ belief. It's not everyone that believes. no èmi ń that sọ ni mo sọ believe àwọn Christian ni. Àwọn kan. Àwọn kan believe wípé Àwọn kan, yes. àwọn kan believe wípé Let's put it. Holy Spirit ni now àwa mùsùlùmí believe pé Muhammadu ni torí pé Muhammadu èèyàn ni bí Jésù ṣe jẹ́ èèyàn Muhammadu ó ń jẹun bí Jésù ṣe ń jẹun Excuse me, sir. jẹ́ ń sọ̀rọ̀ Excuse me, sir. Ẹ mọ̀ ẹ jẹ́ ń ẹni fẹ́ proof kẹ́ ẹ̀. ẹ lọ. irọ́ tí n bá ti wá sọ́tàn ẹ wà padà sọ̀rọ̀ lé lórí ẹ̀yẹn kan sáà. Any àwọn kan believe pé Holy Spirit like us in the comforter lordship of eternity ministry. Orúkọ tá à ń jẹ́ olùtùnú ọkọ̀ ìgbàlà ìkẹyìn. I believe wípé ẹ̀mí mímọ́ olùtùnú yẹn is a person èèyàn ni. Torí Jésù sọ pé that's just another comforter. mo tún Èèyàn ni Jésù náà. mama wa ta lẹ́nu yẹn ta wá ni. Ibi tá à ń lọ gan-an. yé mo tún gbọ́kàn ní kàrẹ́ o. Alihamdulilayi mo dúpẹ́. Alihamdulilayi mo dúpẹ́. Olùtùnú wáyé láti gbà mí là. Alihamdulilayi mo dúpẹ́. Alihamdulilayi. Àwọn ìṣe ẹ̀ bá mi kọrin. Ó yá. Alihamdulilayi mo dúpẹ́. Alihamdulilayi mo dúpẹ́. Olùtùnú wáyé láti gbà mí là. Alihamdulilayi mo dúpẹ́. Àfa wa. mo ń da yín Ṣé lóhùn ní wa. Yorùbá tá à ń sọ yìí? Yorùbá èdè tí gbogbo ayé ń bọ̀ wá sọ ni. ní Yorùbá. Bẹ́ẹ̀ ni o. Bí mama gbogbo wa èèyàn ṣe ń sọ lárúbá nítorí prophet Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ayé. Nítorí ẹ̀mí mo olùtùnú, gbogbo ayé ń bọ̀ wá sọ Yorùbá. Torí láàárín àwa Yorùbá lọ́lọ́run ti gbé dìde. Ṣé mo pé kóòtù kankan? ìyá Ẹ ò pé kóòtù kankan. ìtẹ́ ẹ sọ yìí. Lẹ́ẹ̀kan nígbà tẹ́ ń sọ̀rọ̀. Ẹni Jésù sọ wípé a ó gba ìjọba Ọlọ́run lọ́wọ́ yín. àdìgbò orílẹ̀-èdè tí ó máa mú
tí o bá mú èso rẹ̀ wá tẹ́ bá lọ wo ìwé Roman chapter 9 from verses 25-26 ó ní yóò sì ṣe èmi yóò pe àwọn tí kì í ṣe àyànfẹ́ mi ní àyànfẹ́ mi èmi yóò pe àwọn tí kì í ṣe ènìyàn mi ní ènìyàn mi níbi tá a sọ pé ẹ kì í ṣe ènìyàn Ọlọ́run níbẹ̀ ní àti pè wọ́n ní ọmọ Ọlọ́run alààyè. mama wa. and again ẹ máa sọ̀rọ̀ and again ìwé Àìsáyà ó ní a rí mi níbi tí a kò wá mi a wá mi níbi tí a kò rí mi ní ó lè dá sọ pé wọn kò béèrè mo sọ pé èmi nìyí tẹ bá wo láti àtètèkọ́ṣe àwa dúdú àmọ́ Ọlọ́run. ìyá. bẹ́ẹ̀ni òòṣàlà ń bọ ṣùgbọ́n ó wu Ọlọ́run ní ìkẹyìn ayé tí ó wá fi ara ẹ̀ hàn wá tó gbéra ẹ̀ wá sí ọ̀dọ̀ wa wípé èmi nìyí so wípé a ó gba ìjọba náà jẹ́ àti gbà lọ́wọ́ àwọn funfun àti fún àwa dúdú ní ìkẹyìn ayé. Ọlọ́run ẹ bá ń gbé títóbi fọ́lọ́run. Allahu ẹ gbé títóbi fọ́lọ́run. Allahu Akbar. mẹ́wàá ń ṣẹlẹ̀ ní káàrí àkókò. bẹ́ẹ̀ni ara ọ̀tọ̀. mama. Yes. mi ìfẹ́ ṣe wàhálà jìnnà. okay. àwa náà wá kẹ́kọ̀ọ́ ni. yeah. mo fẹ́ kẹ́ ẹ ṣèrànlọ́wọ́ kan fún mi. good yes. ẹni gbogbo ayé ní bọ̀ wá sọ Yorùbá. yes. àwọn ará Germany ò lè gbọ́ Yorùbá dáyé parẹ́. ẹ jẹ́ wá béèrè question kan. àwọn Faransé ò lè gbọ́ Yorùbá but ìyá. ẹ jẹ́ fún yín ní proof kan sà. ẹ bá rò bẹ́ẹ̀ good ṣebí Yorùbá lẹ́yìn sà. bẹ́ẹ̀ni. ẹ lè rán Arabic bíi pé yàn ṣèdè ìlú ara ẹ̀ bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni àdéhùn Ọlọ́run. ṣebí nítorí pé yes àdéhùn Ọlọ́run. bẹ́ẹ̀ni. torí pé ó gbé òjíṣẹ́ ńlá dìde. òjíṣẹ́ ńlá Muhammadu. tọ́lọ̀ wa sọ pé ó rán ẹ jẹ́ sí. kí parọ́ kan fún yín sà. mo ṣe bọ̀. òdodo dẹ̀ ni like me ngbàtà kéré I'm a Muslim by birth. yéé. I'm not gonna lie. I don't know yes. Ọlọ́run ìyá o. nǹkan tí mo mú jáde ni wípé nígbà tó ń sọ wá ní orúkọ yẹn èèyàn lè má mọ̀ túmọ̀ orúkọ yẹn tó yẹ pé nígbà tó bá lọ sílé kéwú ni wàá ṣẹ̀ mọ̀ túmọ̀ orúkọ tí wọ́n sọ ẹ́ nítorí wípé ẹ̀sìn yẹn dìde láti ibẹ̀ yẹn mo dẹ̀ ń sọ fún yín níkẹyìn ayé pé òyìnbó ó ń bọ̀ wá jẹ́ ẹ̀rí yẹmí. ẹ̀rí yẹmí kódà màmá. ẹ̀rí Démiládé nítorí pé níkẹyìn ayé àwọn lecturer wa kan the first lecturer tó sọ̀rọ̀ nígbà tó ń sọ̀rọ̀ yẹn lọ lẹ́ẹ̀kan wọ́n ní pé nígbà Jésù it is Jesus àbí wípa àwọn òjíṣẹ́ mi tán tún rán ìgbà Mósè it was Mósè ìgbà Jésù it was Jesus but ní ìkẹyìn ayé yìí àsìkò ẹ̀mí mímọ́ olùtùnú ni so ló fi jẹ́ wípé Ọlọ́run gbé olùtùnú dìde láàrin àwa dúdú ẹ jẹ́ kí n tún fún yín ní surprise kan èrò tó lọ Mẹ́kà lárúbáwá èrò tó lọ Mẹ́kà lárúbáwá o Mẹ́kà ń bẹ ní Nàìjíríà nídẹ̀wúrẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ìdẹ̀wúrẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ìdẹ̀wúrẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ o níbẹ̀ ṣá ni Mẹ́kà ìkẹyìn fún gbogbo ẹlẹ́sìn ayé pátápátá aláàjì aláàjà ayé o Mẹ́kà ìkẹyìn lẹ ò padà sí nídẹ̀wúrẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. ara ọ̀tọ̀. ó dà mama. ṣàlejò. ó tún gba ìjókòó nígbà míì nǹkan máa gbà nàró tó èmi fẹ́ béèrè kan lọ́wọ́ yín mi ì fẹ́ ká ṣe wàhálà jìnnà ẹ ti fún wa ní nǹkan méjì nsẹ́yìn tó ń yà mí lẹ́nu ta ni olùtùnú yẹn nílẹ̀ Yorùbá yẹn ẹ kàn sọ fún mi. inú mi dùn pẹ̀lú ìbéèrè yẹn. yes. ká tó lọ sí ta ni olùtùnú ó yẹ kẹ́ béèrè àwọn question kí n lè láti lè prove ẹ̀ kí n ṣe pé ẹni báyìí lolùtùnú yìí irọ́ tí tẹ́ bá ti no moment tẹ́ bá ti sọ fún mi ẹ wá ṣàlàyé mo kọ́kọ́ fẹ́ mẹ́ni yẹn náà. ẹ má jẹ́ à jump into èmi fẹ́ ká ṣe bẹ́ẹ̀ ó pè mí. it's not funny. tani. ṣe àwọn tó ń pariwo kò ní ìdáriwo ni. no wọ́n fẹ́ mọ̀ èmi ò kàn fẹ́ ká jump into conclusion. ẹ má wọrí ẹ̀yin ẹ jump fẹ́ mi. ṣé mo fẹ́ máa bẹ̀rẹ̀ from stage ẹ má wọrí ẹ̀yin ẹ mú látòkè èmi mú wá pé ànábì Muhammadu ni mo wá ń ṣàlàyé èmi náà fẹ́ kẹ́yìn náà mú látòkè. èmi wá mú wá fún yín sí wípé olùsùnú àjàgórà ni. àjàgórà. ọmọ ìlú wo ni. from Ọ̀ṣun state.
Ọ̀ṣun ni Ọ̀ṣun lèmi náà mọ̀ ti wà ìlú wo ẹdúró ìlú wo ní Ọ̀ṣun. at the moment ẹ sì jẹ́ tí máa bèrè no àwọn no other ẹdúró questions. torí pé kọ́wọ́ lọ́jọ́ pé Lóbù ni o. kò má ta no ìlú Òbúkọ is not ìlú. Òṣogbo Ifẹ̀ Ẹdẹ Gbọ̀ngán Iléṣà Àjàwúrẹ́ ni Ẹ̀rìn Ọ̀ṣun Ìfọ̀n. Ìdẹ̀wúrẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ Ìdẹ̀wúrẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. ok Ọ̀yọ́ ni kò kí n ṣe Ọ̀ṣun. you know the boundary between Ọ̀ṣun and Ọ̀yọ́ ṣàǹkó wọn jọ close. ok so now ìyá wa Àjàwúrà ni orúkọ ẹni yẹn. Àjàgórà Olùtùnú Àjàgórà. ọdún wo ni wọ́n bí Àjàwúrà. that's why mo sọ pé. no ẹ̀yin má wọ̀rí èmi náà wá kẹ́kọ̀ọ́ ọdún wo ni wọ́n bí wọn. let's go into they are not some other areas. irọ́ ọ̀dà mò ń bọ̀. for instance now. mò ń bọ̀. irọ́ àwọn èèyàn fẹ́ gbọ́ ẹ mọ̀ pé tẹ́ ẹ tún mú wáyé látijọ́ wọn ti bí mi ẹ̀yin bàbá mi ìyá mi tẹ́ wà lórí ìjókòó ǹjẹ́ ẹ gbọ́ wáàsí tí ìyá wa ń ṣe rí. láyé. ṣé ẹ gbọ́ rí. láyé. ó tuntun. so ọmọ kí lẹ korúkọ ẹni yẹn náà. Àjàgórà ṣé ẹdúró náà ṣé pòfẹ́sọ̀ ni àbí pòfẹ́sọ̀ Àjàgórà ni àbí Mr. Àjàgórà. Comforter Àjàgórà. Comforter Àjàgórà. ok Comforter Àjàgórà wọ́n á tó bí ọmọ ọdún mélòó báyìí. Cautious adult. Àgbàlagbà wọ́n sì wà láyé. Physical. mo lè rí wọn. Physical yes. Comforter Àjàgórà. bọ̀dé rántí wípé ìgbà tá a gbọ́ nípa mẹ́sẹ̀gì Jesus Christ àrí Jésù but a gbọ́ mẹ́sẹ̀gì ẹ̀ àdẹ̀gbá bẹ́ẹ̀ náà ni ànábì wa sàlálàlù Muhammad sàlálàlù wa àrí àdẹ̀gbá. so now ìlú wo wà ní Àjàgórà lọ́sùn. ok lọ́yọ̀ọ́ Ẹ̀dẹ̀wúrẹ́ ní àbí. whichever ẹ bèrè some other questions. so Àjàgórà ọmọ Ọ̀yọ́ state ni wọ́n kí lorúkọ agboolé wọn. kí lorúkọ agboolé Muhammad sallallahu alaihi wasallam. agboolé Muhammad Kùráìsì ni. Kùráìsì is a Yorùbá tribe. that's why mo pe Yorùbá ni mo sọ pé Yorùbá ni èdè tí gbogbo ayé máa sọ. mo mọ̀ pé Yorùbá ni Àjàgórà. yẹn ṣe rí ní at least with that. okay. a ti sọ briefly about the personal attributes. now let's go to question. ká prove ẹ in the Bible and in the Quran because you are. mama wa ẹ mọ̀ tó ṣẹlẹ̀ bóyá ní ká ti ṣe o. wọ́n ní bíbélì wọn náà ń lò irú bíbélì. ẹ dúró ìwé wo lẹ́yìn ń lò. bíbélì àti Kùránì là ń lò. comparatress. nítorí pé ẹ jẹ́ ń ṣàlàyé o with reason. ṣàǹpé ńgbà tí Jésù wá ó bá májẹ̀mú láéláé. ok. ṣùgbọ́n ó kọ májẹ̀mú tuntun. ó ṣòun ló kọ o. Jésù kọ. ìkọ́sí omi ni pé ẹ̀kọ́ ẹ̀ akọ sí májẹ̀mú tuntun àbí bẹ́ẹ̀ kọ́. ok. ṣùgbọ́n Jésù ti wá sọ ó ní nígbà tó lùsùn náà bá dé ní St. John Gospel chapter 14 verse 26. Yeah. But the Comforter, which is the Holy Spirit, whom the Father will send in my name, he will teach you all things and bring everything to your remembrance whatsoever I have said unto you. That is, Jésù mú ká mọ̀ pé tẹ̀mí mọ̀ yẹn bá dé yóò kọ́ wa ní ohun gbogbo. So gbogbo ẹ̀kọ́ tó bá máa kọ́ a máa record ẹ̀ just like wọ́n ṣe record ẹ̀kọ́ Jésù Kristi. So ìwé májẹ̀mú kẹta Ọlọ́run ń bọ̀ tí a mọ̀ gẹ́gẹ́ bí helmet rohil. ok now ó mì wípé Jésù gangan òun ló jẹ́ ká mọ̀ pé Àjàgórà ń bọ̀. yes bó ṣe sọ ní sẹ́ńdí pé òun á bẹ Ọlọ́run kó fún wa ní olùtùnú mìíràn eléyìí yàtọ̀ sí ẹ̀bùn ẹ̀mí mímọ́. kó fún wa ní Àjàgórà olùtùnú mìíràn. yes we are coming to that. Àjàgórà. we are coming to that. ó ní òun á bẹ bàbá kó fún wa ní olùtùnú mìíràn. gbogbo èèyàn yé mi tí yóò máa bá yín gbé títí láéláé. then how the name Àjàgórà come lẹ́ ń béèrè ń sìn. yes. thank you. mo believe pé ẹgbàá bíbélì gbọ́. bẹ́ẹ̀ni. good. tẹ́ bá lọ sí ní ìwé ìfihàn. Revelation. Revelation 19. okay chapter 19. tẹ́ bá bẹ̀rẹ̀ from Revelation chapter 19. verse 11. that's verse 11. 11.
ẹ rí i pé Johannu sọ he said I saw heaven sì open wò ó. and there before him was a white horse whose rider is called Faithful and Truth. He said in justice he judges and makes war. Yàrá. That he has a name written that no one knows but he himself. Well, ẹ lè jẹ́ ká mọ view yín about that area. Muhammadu lẹ́ ń sọ bẹ́ẹ̀ yẹn. ọ̀run ṣí sílẹ̀. Ṣé ẹ síbẹ̀ náà? bẹ́ẹ̀ ni. Revelation chapter 19. verse 11. Ó yá. sì wò ó. A ti wò. ọ̀run ṣí sílẹ̀. ẹṣin funfun kan. Aliborak. ẹni tí ó wà ní orí rẹ̀ ni à ń pè ní olódodo àti olótìtọ́. Olódodo. Ṣé ẹ mọ̀ túmọ̀ olódodo yẹn mà? Olódodo. Olódodo yẹn náà ń pè ní Al-Amin. Anabi Muhammad náà ń pè bẹ́ẹ̀. Al-Amin. Olódodo. nínú òdodo ni ó sì ṣe ìdájọ́ tí ó sì jagun. Àjàgúrà náà jagun. Kì í ṣe physical war, kì í ṣe ogun Boko Haram. No. Ogun ẹ̀mí ni. Kò ń ṣe ogun is not a physical war, it is a spiritual warfare. No, wọ́n àdákọ̀ spiritual war bí o. Nǹkan tí wọ́n àti sọ pé tó ń jẹ́ olódodo nínú òdodo ló ń ṣe ìdájọ́ tí ó sì ń jagun. Ó sì ń ja ogun. Ẹ mọ̀ wá ní àjàgúrà náà ja ogun. Mo sọ pé ogun ẹ̀mí kì í ṣe ogun tó máa pé èèyàn ń jagun kì í ṣe pé ogun gbé ọkọ̀ gbé àdá tó bá dẹ̀ pé gbé ọkọ̀ gbé àdá náà the authority of the world. A jẹ́ pé it's like whatever. So it depend on. Òdodo yẹn náà spiritual ni. Ó dáa màmá. No ẹ̀ka revelation yẹn dé ìsàlẹ̀ wípé ó ní orúkọ kan. ojú rẹ̀ dàbí ọ̀wọ́ iná àti ilé orí rẹ̀ ni adé púpọ̀ wà. Thank you. ó sì ní orúkọ kan tí a kọ tí ẹnikẹ́ni kò mọ̀ bí kò ṣe ohun tìka lára rẹ̀. Yes sir. Ẹ bá wa ọtẹ ní orí rẹ̀ ni adé púpọ̀ wà yẹn because gbogbo ètè wa kù yẹn tẹ bá ń prove ẹ̀ kò yé yín any other prophet or whatever can claim that. That is verse 12. Now. But pé a ó ní adé púpọ̀ ní orí ó sì ní orúkọ kan tí ẹnikẹ́ni. Now mama ṣé ẹ believe pé anabi Muhammad òjíṣẹ́ Ọlọ́run. Why not? Why not? It's the seed of all prophets. I'm not disputing that. The seed of the prophet. I'm not disputing that. But the bone of contention is another comforter. Now, clear. ẹ gbà pé anabi Muhammad òjíṣẹ́ Ọlọ́run. Why not? Sallallahu alaihi wasallam. But ṣé ẹ bá ń kírun. Gidi gan. Lẹ́ẹ̀márùn lójúmọ́. That's why I say pé each prophet tàbí òjíṣẹ́ Ọlọ́run kọ̀ọ̀kan ó ní ìlànà tí Ọlọ́run fún wọn. Àwa máa ń dọ̀bálẹ̀ tán fún Ọlọ́run ni a máa ń júbà fún Ọlọ́run ni uncountable times. No, kéèyàn dọ̀bálẹ̀ yàtọ̀. Àwọn pé kéèyàn júbà Ọlọ́run uncountable times bí àwọn áńgẹ́lì ṣe ń ṣe ní ìtẹ́mímọ́ nìyẹn. Irọ́ o, àwọn áńgẹ́lì ò kì í dọ̀bálẹ̀ o, wọ́n máa ń forí balẹ̀ ni o. Mama, áńgẹ́lì. Ẹni tí a lọ sí Revelation, let's go to Revelation chapter 4. No. Àwọn áńgẹ́lì sí tẹ̀ náà ká. No, àwọn áńgẹ́lì ò kì í dọ̀bálẹ̀, wọ́n máa ń fi orí kanlẹ̀. That is what I mean. Okay. Pé àwọn á ń forí balẹ̀ ní uncountable times. Ó mi pé ẹ wá sọ pé wọ́n dọ̀bálẹ̀, ẹ má sọ pé wọ́n dọ̀bálẹ̀ mọ́. It depends on the way you. Wọ́n máa ń forí balẹ̀. There is one place they put down their crown. Ẹ máa wo. Gbogbo àwọn áńgẹ́lì sì dúró yí ìtẹ́ náà ká. Níbo ló ń kà? Revelation chapter 7 verse 11. No, Revelation 4. There is somewhere in Revelation that. No, ibi náà ni, ibi ni. 7-11 ni. Ó yẹ jẹ́ ká kà. Revelation 4. Gbogbo àwọn áńgẹ́lì sì dúró yí ìtẹ́ náà ká. Àti yí àwọn àgbààgbà tí àwọn ẹ̀dá alààyè mẹ́rin náà ká. Ṣé ẹ ti ní pé 7 náà ni? Wọ́n wólẹ̀. Wọ́n sì dojúbolẹ̀ níwájú ìtẹ́ náà. Wọ́n dojúbolẹ̀. How do you báwo ni wọ́n ṣe ń wólẹ̀ tó bí. Wọ́n sì sin Ọlọ́run. Wọ́n dojúbolẹ̀. Ẹ sí the same thing àwa náà máa ń ṣe adoration àwa náà máa ń bow down. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá dọ̀bálẹ̀ Ezra ó wà nínú Bíbélì gan. dọ̀bálẹ̀ náà. Ó fẹ́ kọ́ Bàládé. Ó wà nínú Bíbélì. Ṣé ẹ mọ̀ pé àwọn ọba ní ayé. Excuse me, ẹ má jà make fun of. No, fún nǹkan lélẹ̀ tí a bá fẹ́ Adoring kíra wa God. tá a bá fẹ́ kíra wa nílẹ̀ Yorùbá báwo ni wọ́n ṣe máa ń kíra wọn nílẹ̀ Yorùbá. Fọba aládé. Bàbá Kábíyèsí o. Now ọba náà ń kí báyìí báwo làwa ṣe ń kí Ọlọ́run. Allahu Akbar.
it's still the same nǹkan tí mo mú No, jáde no, no, ni kò wípé- yàtọ̀, ó yàtọ̀. excuse me even the bible says it is written in the bible wípé ọlọ́run nìkan ni ká máa forí balẹ̀ fún nǹkan tẹ̀mí kan mú jáde fún yín ni wípé Mo ti understand nínú yín, ọkọ̀ ó ti yé ìgbàlà mi. ìkẹyìn a máa ń forí balẹ̀ fún ọlọ́run gan countable times. Okay, now, màmá mo tún fẹ́ bèrè question kan lọ́wọ́ yín. Ǹjẹ́ ẹ gba àlùkùránì gẹ́gẹ́ bí ìwé Ọlọ́run? Why not? But Why not? But ẹ bá wá gba Quran gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Yes. Quran ló wá jẹ́ ká mọ̀ pé ẹnì kankan ò ní mú kankan wájú Ọlọ́run kọ́ ló ń gbà àyàfi Islam nìkan. Now, èmi fẹ́ bèrè kan báyìí. Kí ni orúkọ ẹ̀sìn tẹ̀yin? Ẹ ṣe. Torí pé ẹ kì í ṣe ẹlẹ́sìn Islam báyìí. Ẹ dẹ̀ kì í ṣe ẹ̀sìn Christianity. Bóyá kí n pè ní Ajaguranism. Bẹ́ẹ̀ kọ́. Okay. Ṣé mọ̀ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín ẹni èèyàn tó bá gba Jésù gbọ́ Bẹ́ẹ̀ni. nípò Islam ni. Èèyàn tó bá gba Jésù gbọ́. Yes. Fine. Pé torí pé Jésù gan practice Islam. Yeah, Jesus Islam Christ. is a religion of peace. It's a religion of peace. And peace with you. Yeah. Peace unto this Salam. house. Peace, salam. Alaikum. So Kila that is salam it. and salam. That is it. So anything peace ọ̀rọ̀ ọkọ̀ ìgbàlà ìkẹyìn Now, lẹ́sọ̀ yìí. now kí wàá lórúkọ ẹ̀sìn tí yín? Ẹ wá ṣe. Màá wá orin kan ni màá fi dá yín lóhùn ìbéèrè yẹn. Ẹ fi dá mi lóhùn. Orin yẹn ni wípé àjàgóra ń kéde ẹ wá gbá mi èdìdí ẹ̀sìn ò gbé wa dókè bọ́jọ́ bá pé ìwà mímọ́ ò gbé wa dókè bí pé bá fún àfàmì èdìdí tí bàbá fi ran àjàgóra ló lè gbé wa dé tẹ ògo. Ṣé ìta bá ní ká lọ sí ẹ̀sìn ìyẹn ni Jésù fi sọ wípé kò ṣe gbọ́n tó pè mí ní olúwa olúwa ni yóò wọ ìjọba ọ̀run bí o ṣe àwọn tí ó ṣe ìfẹ́ bàbá mi. That is Matthew 7:21-23. Ó ní ọ̀pọ̀ yóò wá pé orúkọ olúwa ní orúkọ ẹni àṣeṣẹ́ àti iṣẹ́ ìyá lóun á sọ fún yín pé ẹ kúrò ọ̀dọ̀ mi èmi kò mọ̀ yín rí ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Nǹkan tí mo fẹ́ mú jáde ní àárín yẹn ni wípé wọ́n bi Jésù pé kí ni a lè ṣe láti ṣe ìfẹ́ Ọlọ́run. Ó ní ìfẹ́ Ọlọ́run ni pé ká gba ẹni tí ó rán gbọ́. That's all. Mama, mo ti wá gẹ̀ẹ́tì yín finally báyìí. Mo gẹ̀ẹ́tì yín pátápátá. Mo ti kẹ́kọ̀ọ́ méjì kan. Ẹ̀kọ́ àkọ́kọ́ ni wípé ìfẹ́ yín ni pé gbogbo àwa tá a wà ń bì káwa náà wá darapọ̀ mọ́ àjàgóra. Ẹ wá o. Ṣé mọ̀ pé gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan. Ẹ ní àlùjọ́nà. Bẹ́ẹ̀ni. Tàbí paradise whichever téèyàn bí ni pé ìyẹn ni ultimate. Now. That is the ultimate. Is the ultimate. Èmi wá fẹ́ béèrè, èmi wá fẹ́ kẹ́ ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Which Okay. is which? Okay. If tó bá jẹ́ yìí lẹ lè convince me fine. Tó bá jẹ́ èmi náà mo lè convince yín fine. Now, ṣe wá rí lálẹ́ yìí níbí ìbáyìí. Kò lè fẹ́ rọrùn fún mi láti convince yín lálẹ́ ìbáyìí. Okay. You believe I want to be mo fẹ́ wà sincere torí wípé belief tẹ kọ́kọ́ mú wáyé ọlọ́mọ ṣì wà lọ́nà o. Àmín. Èmi ọ̀kọ́kọ́ gbọ́ rí àjàgóra. Bẹ́ẹ̀ni. Òun náà bẹ́ẹ̀ náà ló ṣe rí ìgbà yẹn. Ó strange. Ṣé mọ̀ pé Jésù náà sọ ó ní ẹ̀mí òtítọ́ ni ẹni tí aráyé kò lè gbà. Ṣe rí lọ́kàn tèmi. Ẹ má gbàgbé question mi o. Mo ní kẹ́ authenticate ẹ̀ pé kẹ́ ẹ fi hàn wá nínú Quran àti nínú Bíbélì. Títí Muhammed sallallahu alaihi wasallam tán ti sọ pé àwọn ni olùtùnú náà. No, ìyẹn tẹ̀ ṣẹ́rí mà in tó ṣẹlẹ̀ ń sìn tiẹ̀ ti kọjá gbogbo yẹn àbí mo parọ́ ni. Bẹ́ẹ̀ni. Tá a bá ní ká máa mú wá Amẹ́rì Muhammadu wá kò fẹ́ẹ̀ ní nítumọ̀ mọ́ torí pé ẹlẹ́gbàá Muhammadu gbọ́. Ìtẹ̀mí fẹ́ mọ̀ sí ni pé ìwé wo ni Ọlọ́run sọ̀kalẹ̀ fún àjàngóra tá a wá lè kà ìwé tọ́lọ́run sọ̀kalẹ̀ fún àjàngóra ẹ fún wa torí pé ọjọ́ wa ti lọ àrẹ́mí ìdẹ̀fẹ́ ṣàbòsí àwọn other Christian tún wà nílẹ̀ wọ́n fẹ́ béèrè question now ẹ wà fún mi ní àdírẹ́sì yín kí n wá yín wá kẹ́ ẹ wá ṣàlàyé tàbí ìjọ tá a bá jọ pàdé ní ọ̀dọ̀ àjàngóra then ilẹ̀kẹ̀ pupa tẹ́ ẹ fi sọ́rùn náà ẹ ṣàlàyé ẹ̀ náà. no mo lè sọ ń sìn kò tẹ̀ lé tó gbogbo wọ̀nyẹn. àwọn ìbéèrè kan wá wà. ẹ jẹ́ kí n kọ̀rọ̀ lọ sí ilẹ̀kẹ̀ tí mo fi sọ́rùn yẹn. ẹ rí i pé ilẹ̀kẹ̀ ó signify royalty. royalty.
royalty Yeah. ìjòyè ọba àbí kankan. Bẹ́ẹ̀ni. àbí that is what. Ìyẹn ti clear báyẹn, ìyẹn ti clear. so in the book of Revelation pé ó ní adé púpọ̀ ní orí náà pé ìyẹn ni mo ní kẹ́ authenticate. Okay. No, ẹ ti That ẹja is not so fi many gbogbo crowns. èèyàn lẹ̀ báyẹn. So it is a symbol of royalty, that is the royalty of God, not Now, only royalty Ó ti now. yé mi báyẹn. Now nípa àjàgòrà yìí, Yeah. ìwé wo la sọ̀kalẹ̀ fún àjàgòrà? ẹ ṣe mo ti sọ lẹ́ẹ̀kan mo ní Jésù ti sọ wípé yóò kọ́ wa ní ohun gbogbo. Okay. pé ẹ̀kọ́ yẹn á kọ sínú ìwé májẹ̀mú kẹta Ọlọ́run tí a mọ̀ gẹ́gẹ́ bí El Metrohill. Okay. So kò síwèé kankan báyẹn. El Metrohill ṣẹ́rí El Metrohill yẹn. Okay, àti El Metrohill kọ́ ni. El Metrohill lórúkọ ìwé yẹn. So wà ní Yorùbá? Ó wà ní Yorùbá. Yorùbá ló máa kọ̀. Ṣé ẹ lè fún wa ń bì? Nǹkan tí mò ń try àti mú jáde ni pé ẹ rí i pé nígbà tó ń kọ Al-Qur'an Okay. àwọn first disciples early disciples Gbogbo ìyẹn they yé learn mi. it by heart. Gbogbo yẹn yé mi. It was later not published. Okay. ẹ get nǹkan tí mo sọ. Okay. so àwọn teachings yẹn Yeah. ẹ̀kọ́ tí ó sọ tí Jésù sọ pé ó máa kọ́ wa yóò kọ́ wa ní ti ẹ̀ṣẹ̀ ti Okay. ìdájọ́ ti Okay. òdodo Okay. àwọn ẹ̀kọ́ yẹn ti ń wà released but Okay. it will be compiled and released for the whole of mankind. Ní To òkè. see. Under compilation. Now, ìgbà Yes. wo ni ó máa wá wà tá a lè rí? Ẹ kàn fún mi ẹ̀yin time. àtẹ̀mí náà lákọ̀. Okay. àwa Yorùbá la máa Okay, kọ́ àwa lájọ kọ́. torí àwọn Lárúbáwá wọn kọ Kùránì wá fún wa. Ọlọ́run mọ̀ ní jẹ́mi ọkọ̀ ọdún kan bá ń láyé Àti mi tó o. bá dé tó bá Now- jẹ́ ìyá nípẹ̀kun yẹ bí ìyá nípẹ̀kun là ń lé. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀. Quran ti wa màmá wa finally. Jésù wípé sóòpì. bí ẹ̀yin bá ń tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi. Abdulhakeem báwọn. Bíbélì ọ̀ràn màmá wa yìí. ok Bíbélì wọ́n wà ọ̀ràn wọn. jangoralistic in nature. Bíbélì ọ̀ràn wọn. Ìtẹ́mi fẹ́ mọ̀ sí ni pé ọjọ́ wo lèmi àti yín lájọ dé ọ̀dọ̀ àjàgòrà. It depends on anytime. Ṣé- Èmi ready anytime. ṣé tá a bá débẹ̀- Ẹ tó lọ́dọ̀ Àjàgórà ẹ mọ bí tá a tiẹ̀ wà ń kàrẹ́ iná kẹ́ tó padà. Níbo lẹ wà ní Kàrẹ́? A wà ní at the back of AUD school 5 ní Ṣàkúnmí street. Ìkàrẹ́. Ok, ibẹ̀ lẹ wà. Lẹ́yìn AUD school 5. Kí lẹ ṣé chọ́ọ̀chì lẹ ní mẹ́? We call it auditorium. Auditorium. In the sense pé is the last ship is the last call for all Ok, faiths. ẹ pè ní Be church. you Muslim, Christian, Hindus, Baha'i, whatever, God is one eternal life. So it's, Ok, you know, ok, ó ti yé mi ministers báyìí. of all faiths, it encompasses all It beliefs. encompasses because all. it's, God is one, yes. Ok, nǹkan bẹ ní Kàrẹ́ o. bẹ́ẹ̀ni ìjọsìn ń kọ́. Nǹkan bẹ ní Kàrẹ́ o. Màmá wa, so báwo lẹ ṣe wá ń jọ́sìn fún Ọlọ́run? nǹkan tí mò ń sọ gan náà nìyẹn. Nǹkan tá a máa ń ṣe mostly ni pé a máa ń forí balẹ̀ mostly because Okay. gbogbo àwọn. Ní kankan tẹ máa ń kà, àwọn kankan tẹ máa ń kà. Òun náà ni mo sọ. Irú àwọn sìn àwọn kà Fátíà. I make reference to the Bible and to the Quran. Ok, ó mì pé ẹ máa ń lo Quran, And the ẹ dẹ̀ máa ń lo Yes, we believe Bible. because the book of God. ṣé wọ́n ń ṣàlùwàlá. It's the Okay. book of yes. Ẹ jẹ́ ká Yeah, kọjú ẹnìkan stage bèrè pé ṣé wọ́n ṣàlùwàlá yes. Kẹ́ tó wọ auditorium wa. Okay. Ẹ fọwọ́ yín fọ ẹsẹ̀ yín kẹ́ tó wọlé. Ok, Ẹ lọ bèrè láwọn tó bá ti dé bẹ̀ rí. Ẹ kàn lè dédé walk in there. Ẹ fọwọ́ yín, ẹ fọ ẹsẹ̀ yín kẹ́ tó wọlé. àwọn náà fẹ́ sọ̀rọ̀ kan. My name is Nels Esther Ujide Olatubosun, also from Comforted Eternity Laship. She was telling you about Hindus. She was telling you about Hindus that Comforted Eternity No, Laship. face people, let people hear. She was saying that Oko Igbalaikeyin, that is Comforted Eternity Laship, is for all races. Ok, It's for all colors. ok, It's for Muslims, Islamic, Hindus, Judaism, and Judaism, so on and Buddhism, so forth. Why? Hare-Krishna. Why is because the Holy Spirit of truth has come in this last day to destroy the enmity Okay. that was caused Okay. by Father of all faith, Abraham, Okay. giving birth to two sons, Okay. that is Ishmael and Isaac. ok. If we look at what's happening on planet Earth now, Talk to we will people. see that Face the audience. if you look at what's happening on planet Earth now, the Holy Spirit of truth, what you should have asked is, this Ajagora, No, you are talking to people. what is his, I'm hearing you. what is his mission? Its number one mission is to unify the enmity that is caused by Father of all faith, Abraham. Okay. Sir, you today that you've been preaching about religion, to be honest with you,
you've been 80% partial, and 20% you've been mocking the Christian religion. Let's be honest with you. Even from the way your fellow backups have been saying, even in this generation, there is enmity between Islamic religion and Christian religion. Let's forget about robbing Peter to pay Paul, that yes, we are one, we are one. Let's be sincere. You, the Muslims, believe that it is only your ways that is the right way to eternal life. And also the Christians believe that their own way is also the right way to eternal life. But the Holy Spirit of truth has come to destroy that enmity by unifying all beliefs, all colors, all race, because eternal life is one. Is here to recreate, refashion, redeem every human race. Because Heavenly Father in heaven is one. Anabi Muhammad is one. Jesus Christ is one. Please mind the something though. I don't want you to fall down. Alujana or paradise that we want to call it is also one. So also in this end time, it is only one narrow pathway that leads my brother. to eternal I understand life. you. Now, He has come on this last day to unify everyone so we can worship God or allow Akbar God in one doctrine, a universal doctrine. Good. He has come to unify all entities. Thank you, my brother. No matter your tribe, my no matter sister. your call, no matter your occupation, he has here to give the. He has come to give the eternal seal. Now, is there any book you will give us we can read about your belief? Is there any publication, any book? That will be in the auditorium. Yes, we did not bring any of the don't flyers. worry. We'll collect your address. No problem. Now, this is one of our sisters. She is a newly reverted sister to Islam. She was once a Christian. She has something to say. Good morning, auditorium. Yeah, please, madam. Madam, good morning. Good morning. Yeah, please, I have something This to for ask you. You're welcome. I have something to ask you. Okay. You are talking about The comforter. the comforter. Yeah, the Holy Spirit That's manifesting in flesh. Ajagora and all the rest of the thing. No, thank you. Well, please, everybody, this I'll be trying to hide. I don't want to say it, but it's like this is the right time to say this. Maybe this is the right time to say it. I'm very confident of myself. This, my 28 years, now I'm going to 29. It's not easy. Imagine. And after watching program and all the rest of the thing, I'll be searching for where I can get the truth. I mean, I just want to have this peace of mind. I don't want to bow down to any image. And I come to realize Islam just 2 months ago, and I decide. I went to ask our temple president. I said, I find a religion that I feel that I'm okay. He said, what's the name of this religion? I said, it's Islam. He said, well, they believe in Islam too. We are one. Everything about us, we are one. But I would even prefer you to come down to the temple and have your peace forever, because there's nothing they are going to give to you outside there that will be pleasing. I say how. He explained some certain things to me. And before I could know it, our guru, that is the spiritual master, excuse me, madam, sorry. Our spiritual master had to send for me because they came down to my house. There are things I decided to remove from my house. And after some researches, I was told that there are people that used to come to the temple. And perhaps I should remember when I was small, I do see some people, they put on a hijab. Even they are not Christian, they are not Muslim. I mean, I don't know what I can just tell them. Maybe these are the Ajagora. Madam, I'm sorry. Maybe. Yeah. Maybe. It should be. Is this Ajagora? No. Maybe. No, Ajagora. It's the Ajagora. Not where, maybe. at where? Excuse me. They said that they are at. Where? They have a very big temple. At where? I can call the temple president. I say at where? Wait, madam, please. I can call the temple president right now, and he will answer me. They said they have a very big, mighty temple there at Oyo State, in Ibadan, at Iwo Road, close to Hare Krishna temple. And they used to have programs together whereby they talk, because I
if not one thing, I can show you a video here. You will see me. I dance a lot, and you see them coming. You know, we need to analog. You see, this now we are having three religion, because he's saying that Hinduism, Muslim, Christian. So which one are we really following? Hare Krishna will tell you that Krishna consciousness is the best. You dance, you worship deities. There's nothing like Muslim, they don't know what they are doing. Now, in terms of Christendom, they say the Christian people, they don't know what they are doing. You see, they nail somebody on the cross, and people are bound and saying that he's their God. And this is the God, they say that crucify him, crucify him. He's not our God, rather is he our king. Please, are you getting me? I'm sorry, am I a bit hot-tempered here? I'm sorry. Crucify him, crucify him. We don't know him. He's not our God and he's not our king. And Pontius Pilate asked the audience, what has this man done that I have to crucify him? He said he called himself the Son of God. He's doing miracle. Really, madam? He is doing miracle. And he claimed that he's the king. Well, how many kings do we have? Now the king gets angry and asks Jesus Christ, did you say you are a king? He kept mute. That means he kept quiet. He asked the second time, did you say you are a king? He kept mute. The third time he said, they say so. I never said. He said, they say so. I never said it. Then Pontius Pilate has to ask them that they should bring water. Let him wash his hand. And free everything. With me, I used to say that because it's only Muslim that is using water to wash their hands, to say that maybe they don't know anything pertaining to the death of Jesus Christ. He said, this man have not done anything. You say you should kill him. He said, yes, let them kill him. And let his sin be on them. Because I'm not there that time. I don't know anything pertaining to that. Let it be on them and their great-great-grandchildren. So, I mean, where are we now? Who are we believing? We have Ajagoda. We have Krishna consciousness. Now we are talking about Muslim. Yes. I'm ready to come out. I will even call the temple president and call the guru. The Muslim will come out. I think we need to analog. Hello. When I'm mentioning Hinduism, Jews, and so on, please, is salvation for some sect of people? Is it not for all? You are Muslims trying to convert us to become Christians, isn't it? Hello. Praise the Lord. Hello, madam. He's saying, you know, he's saying maybe we are of Krishna, we are of this, we are of that. Our headquarters is in Lagos. Like I told you, we are Comforter Lordship of Eternity Ministry. Comforter Lordship of Eternity Ministry. We don't have anything to do with Hindus, Krishna, whatever. We don't have anything to do with them. I told you, we use Bible and Quran. So we have nothing to do with all those kind of, yes. And let me tell you something. Excuse me, madam, wait, madam, wait. You said it is only the Muslims that wash hands. Madam, wait. It is written in the Bible. Madam, wait now, I'm talking here. Okay, there's some, you give an example here right now. You say you people prostrate. That you people prostrate, you bow down, Abi? And it is only in the temple that they prostrate to greet, after morning magarati, that is after morning prayer and everything. They prostrate and the women use their head to bow down. You know what? What, madam? If you check the Bible, all our doctrines is traced from the Bible. The source is from the Bible. The area of washing hands and feet, don't compare with the Krishnas. Okay. The area of washing hands and feet, it is written in the Bible that the Aaron descendants, they should wash their hands and feet before officiating before God. And that is what we carry out. Okay, madam, I've got you very well. No, sit down, madam. Sit down. You can go, sister. Awala invite one. Bẹ́ẹ̀ni àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni. Ìtàn mú wa ó ṣeé ṣe kó má nítumọ̀ sí wa. Bẹ́ẹ̀ni àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni. Ẹ má jẹ́ ká pariwo torí Ọlọ́run. Àdúrà tá a máa ṣe ni pé ẹ̀yin Mùsùlùmí Ọlọ́run má ṣì wá lọ́nà o. Àmín. Ẹ jẹ́ ká farabalẹ̀. Now,
aláwọn oníbèrè mi ńlẹ̀ ó kú bí ìṣẹ́jú márùn-ún mo tiẹ̀ kí yín madam bí ẹ tiẹ̀ wá ṣàlàyé fún wa dóò brother mi sọ àwọn ọ̀rọ̀ sí mi tó pọ̀ but ọmọdé ló ń ṣe wọ́n ok ọmọdé ló ń ṣe wọ́n so ká fìyẹn lẹ̀ just 2-3 minutes and advice 2-3 minutes. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam. Now, the first point, lórí comforter or no comforter. Now, ẹni pé ní o pé àjàgúrà ni. Now, wọ́n á fẹ́ ọ̀rọ̀ àbá point kan jáde. Ó ní pé and the spirit of truth shall abide with you forever. Ẹ máa wọ kíní, in the Quran lies the truth and the Quran is going to be with us forever. If the book of the Buddhism, Hinduism, Zoroastrianism, Confucianism of the Christians, if any book is being destroyed, the Quran can never ever be destroyed because we have millions of people that knows the Quran offhand. And point number 1. Sorry, let me learn. So you're going to talk. So point number 2. Ìwé tí Krishna wà, this is Bhagavad Gita. Bhagavad Gita, òun ni ilé, mo ní lórí phone, Google Play Store mi mo ti rà. Now, the opening preface rẹ̀, a ní prayer to Vyasa, prayer to the Guru, prayer to Lord Krishna. Cherry, these differences tó wà láàrin Islam àti other religions is that we don't pray to any individual. We don't pray to someone that eat, someone that walk like us, ẹni tó ń sweat, ẹni tó bí ń pa. So Islam is so different. Krishna tẹ̀ ń sọ yìí sí. Mo láwọn picture ẹ wo Krishna ni Lord Krishna. Ẹ wo bó ṣe rí baby. Ẹ dẹ̀ rí prayer to Lord Krishna níbí. Ẹ wo bí Lord Krishna bó ṣe rí this Lord Krishna. When mo ń bọ̀ mo ń tẹ́lá ti point kan fún yín ni this is Lord Krishna. Òun lélẹ́yìí ẹ wá lè rí any Muslim tó máa ní kó òun gbàdúrà sànàbí pé ànábì jọ fún mi ló ń jẹ àárọ̀ mi ṣó possible ni kò possible no it is only in Islam kò sí religion náà nílé ayé yìí tó yẹ pé ní praise èèyàn tó ti tread on this word rí kò sí as far as you call yourself Ajagora or not Ajagora you are still subject to Krishna you are subject to Vishnu. The distinction between Islam and what you're bringing here is that we as Muslims, we believe in Kul Huwallahu Ahad, Allahu Samad, Lam Yalid wa lam yulad, wa lam yakul lahu kufuwan ahad. Barakallahu fiikum. Now, a máa release àwọn màmá wa but ẹ má wọrí èmi ò wá yín wá no ẹ má wọrí màmá torí ẹ má wọrí èmi á wá yín wá á jọ wá lọ sọ́dọ̀ Àjàgórà. No, they know. They know, mama. No, you are not preaching. Everybody knows. You are preaching what Ajagora preaches, what Ajagora brought. So you are different from Hare Krishna. But one thing I want you to know, madam, àti Ajagora ni o, àti Hare Krishna ni o, àti Buddhist ni o, Ajagoranism ni o. Hare Krishnaism ni o, Buddhism ni o, Confucianism ni o. Ohun tí Islam tó fi superior superlatively lé gbogbo ẹ̀ lórí ni pé Islam is the only religion on earth today tí a mú orúkọ ẹ̀ látòrí ọmọ ẹ̀dẹ́ ènìyàn kankan tá a mú orúkọ ẹ̀ mo ti understand yẹn ẹ má wọrí màá jẹ́ kẹ́ sọ̀rọ̀ point kan màá jẹ́ kẹ́ sọ kì í ṣe Mohammedanism. Our religion is not Mohammedanism. We are not practicing Mohammedanism. We are practicing Islam. And that name, Ọlọ́run gangan fún rẹ̀ ló sọ kalẹ̀. This day, I have perfected your religion for you and have fashion taken out for you Islam as your way of life. Now, Ajagora tẹ wá sọ yìí, ilẹ̀ Yorùbá náà ti bí. Ó lójú bẹ́mi ṣe lójú bẹ́yìn ṣe lójú. Ó ga tàbí kó kúrú. Ó lè sanra tàbí kó tínrín. Ebi ń pa, bébí ṣe ń pa wáyìí. Ó ń mọmi àtàwọn òjíṣẹ́ míì. Ó ń yàgbẹ́. So èmi ò tí ì wá gbọ́ èmi ṣe ń gbọ́ for the first time náà ni ọ̀pọ̀lọpọ̀ àbí ta ló gbọ́ Àjàgórà rí mi. àtọ́. So ó strange sáwọn èèyàn mi. So àdúrà táwa máa ṣe màmá èmi fẹ́ ṣàdúrà kan fún yín Ọlọ́run ní ṣì yín lọ́nà o. àmín. ẹ bá mi ṣàmì. Advice kan wá wà tí mo ní fún yín àmì mo ní advice kan fún yín màmá. Ìbá wù mí
mi ti conclude ìṣẹ́jú kan 1 minute àbí 1 minute. Alhaji kò sásìkò. ẹ̀dọ́ wọ́n fẹ́ sọ̀rọ̀ kan 1 minute ẹ dákun ẹ jọ 1 minute. Ìyá wa ìjọ tá a bá wẹ̀yìn sínú Islam gbogbo tẹ́ ń pè lájàgòrà yìí ẹ̀yẹ́ kàn mọ́ fi rẹ́rìn ni. à ń wẹ̀yìn adémọ́kà wà tẹ́ lọ mọ́kà tẹ́ débẹ̀ tẹ́ mọ́ ní. ṣé mẹ́kà ti wà Nàìjíríà. sẹ́ni pé kò ní di máìkì báyìí. ọ̀pọ̀ ẹ pé next question. mò ń bọ̀ ẹ dákun ìyá ọmọ lọ́sìn 1 minute ìṣẹ́jú kan ṣé ká sọ̀rọ̀ ìṣẹ́jú kan ká má sọ̀rọ̀ mọ́. mama ẹ má wọrí màá wá rí yín lé ṣe gbọ́ màá wá rí yín lé ẹ sọ̀rọ̀ kan ẹni mẹ́ka ti wà ní Nàìjíríà ó ti wà ní Ọ̀yọ́ state ibẹ̀ láàmú lọ́nsìn ẹ má wọrí a ti lọ mọ tàwa fún lágbára lọ. n bá dẹ tíá. kí ni just one thing ẹ ti promise ìṣẹ́jú kan. wọ́n ló ti tó àsìkò tẹ́ ẹ gbà ti pọ̀ odidi wákàtí méjì. nǹkan tí inú mi ìbá dùn sí ni pé ṣé mo pé ńgbà tá à ń ka bíbélì yẹn mo ní kẹ́ prove ẹ̀ nínú Quran àti Bible ṣé mo pé we are comparing pé àjàgórà lolùsùnú Muhammad ni olùsùnú pé kẹ́ jẹ́ ká prove ẹ̀ in the Bible and in the Quran up till now answer question. Thank you. Now ìbéèrè tán béèrè yẹn wọ́n ní a approve ẹ̀ àbí ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ẹ dákun tí mo bá proof jáde fún wọn pé anabi Muhammad lolùtùnú só lè nítumọ̀ sí wọn mi ní láti waste time láti máa proof anabi Muhammad fún wọn torí pé tí mo bá proof anabi Muhammad fún wọn wọn à ṣe tán láti fi àjàgórà sílẹ̀. nígbà tí mọ́kà tiẹ̀ ti wà ní. torí pé mọ́kà ti wà ní Ọ̀yọ́ state màmá ẹ lọ jókòó advance mi tí mo ní mo fẹ́ fún yín a máa ríra màá gba nọ́mbà yín but màá fún yín ládvice kan màá gba nọ́mbà yín ṣé nọ́mbà yín nọ́mbà mi ṣé advice yín ẹ mọ̀ rí mi á wá bá yín èmi ẹ mọ̀ ọ̀dà mi ni tá a bá ríra lágbára Ọlọ́run tá a bá ríra ẹ ṣe màmá wa ẹ ṣeun thank you very much a máa rí yín bá o but màá gba nọ́mbà yín kẹ́ tó lọ o ṣe rí. wonder shall never end. ẹ jẹ́ sọ pé Allahu Akbar kádẹ̀ jókòó. Allah. ẹ jẹ́ sọ pé Allahu Akbar ká jókòó. Allahu Akbar. tá a bá ti kọ́kọ́ dé Ondo state padà tá a bá ti kọ́kọ́ ríra wa báyìí a ní a mú gift kan bọ̀ láti Ìkàrẹ́ Àkókò kí ni nǹkan náà àjàgórà. bóun náà ṣe máa kíra wọn nínú àjàgórà. Ọlọ́run nǹkan mọ̀ ṣe o àfi kí Ọlọ́run má bínú o àfi kí Ọlọ́run má bínú o wọ́n ní gbogbo ayé ń bọ̀ wá sọ Yorùbá àjàgórà jẹ́ ọmọ Yorùbá àjàgórà nǹkan bẹ ní Ìkàrẹ́ Àkókò ó dìgbà bá dọ̀sùn. ó pẹ́ tí wọ́n ti ń nà sí ẹ̀. ó dìgbà tá a bá dé Ọ̀ṣun. ọmọ ọjọ́ wọn tán ti ẹ̀jọ́ wá èbó ló gbọ́ kò gbọ́ Yorùbá. ìrì àjàgórà báyìí pé ṣé ìwọ lọ ń dá àwọn ìyá mi láàmú. tó jẹ́ pọ́ńkà Islam jẹ́jẹ́. adémọ́kà ó fi ti yá. tẹ́ lọ mọ́kà tẹ́ dé tẹ́ mọ́ kọrin pé mo ti gbádé mọ́kà wọlé dé mo ti gbádé mọ́kà wọlé dé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ò kọ́ ẹ pé alájà. gbádé mọ́kà wọlé dé. àjàgórà kọ àjàgórà ni.